rich but true. Budo babalabe orun. Olọpàdúgbò yẹn ò tẹ̀gbé ṣùgbọ́n kì í ṣe pó lù ọ gẹ́gẹ́ bí ìgbà tọlọ́pàá bá lù yẹn o. Ẹjọ́ ń gbé ládùúgbò náà ni. Wọ́n gbà wọ́n sọ pé kì í ṣe wọ ẹ ṣe pẹlẹ ń ta àwọn ohun wa wọ́n ṣe tún láti wá pẹ̀sẹ̀ bú ọ lẹ́jú kan tó ṣẹ́kù. So alàgbà Adéoyè Aziz tẹ̀jẹ́ òṣì agbófinró ní area F. Ìgbàgbọ́ gbogbo àwọn èèyàn ní àdúgbò Ìbàfò ni wípé ipò yín gẹ́gẹ́ bí ọlọ́pàá òun lẹ lù láti lè fìyà jẹ ọmọkùnrin yìí ṣé bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́ tó sì wàá jẹ́ wípé kì í ṣòun gangan lẹni tí ẹ̀ ń wá gbogbo ẹ̀ sì mọ ọmọ ẹ̀ ládùúgbò wípé ojú kan ni ó ṣẹ́kù fún lókè ìpẹ̀ tó bọ́ọ̀ náà bá tún ṣe bẹ́ẹ̀ tó lè wàlẹ̀ tẹ̀ mọ̀ wípé tààtùmọ̀ wí náà kọ́ là ń wí yìí àfi kí elédùmọ̀rì kọba ni pin sátánì nípa o kọgbà gbára lọwọ èṣù ní àwùjọ tí a wà yìí gbogbo wa ká má sí agbára lò nílòkulò 08125394414 ni ojú òpó tí mo wà lálẹ́ yìí. Hello. Ẹ̀wà jẹ́ àtúntò 08034742083 bóyá àárín yóò gbé o. Nọ́mbà tí sì wá ń pè yí nọ́mbà ọ̀nà tó jìn rere ni o. Nọ́mbà ọ̀nà tó jìn rere ni. Hello. Ẹ sọ̀rọ̀ ókè o ẹ mà kalẹ̀ o ìjọba pẹ̀lú o ẹ bá ń dákọ yín fáwọn èèyàn. Tó sì láti bo owó dé onírin àwọn ọmọ ògbó yín. Bàbá Ìjẹ̀bú. Tó àwọ̀ gbìyànjú tiwa, kí Elédùmarè tí ń fún wa ṣe kó má ṣàlàyé fún wa ṣe. Ẹ ṣeun. Hello. Ẹ kalẹ̀ o. Ó jàre. Èmi ń gbọ́ yín o.
lati akute hello mo ngbo yin bayi mo ngbo yin ebi ngbo yin oju opo ase ari bayi lale yo hello eba wa gbogbo ta si ago ti bi ngba na o hello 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 mo ngbo yin mi ngbo yin ẹ̀dá tó bá ti ń wá ìfà òfò ló ń wá tò ìyẹn lórí ti bàbá ìjẹ̀bú tò wọn ò ní sòótọ́ fún wa ni ibo ni ti ń pè yìí láti àkútè lórí nọ́mbà tí mò ń wò yìí hello mo ti ń pè látàkútè lórí nọ́mbà tí mò ń wò yìí gbogbo ara tí ń gbọ́ yín báyìí nìsín à ń gbọ́ yín ketekete báyìí nìsín látàkútè ni mo ti ń pè olóyè yọlá ló sọ̀rọ̀ látàkútè olóyè yọlá látàkútè ẹ̀tọ́ bá ti ń wá fa òfò ló ń wá òfò ló ń wá ẹni wò ní sòótọ́ ọ̀rọ̀ fún wa ni wọn ò ní sòótọ́ ni wọ́n mọ̀ lẹ́nu ìfẹ́ jẹ́ wọ́n mọ̀ tó ti bí i fọ́ọ̀mù yẹn ètò ẹ̀ kú kò sí láti ẹ̀gbà pé obìnrin ti bí náà ní hùwà tó ní ìwọ̀n ti fẹ́fẹ́ tó o gan fúnra ẹ̀ náà ó ti hùwà tó hù yẹn àwọn èèyàn bá lọ́dọ̀ ẹ̀ ẹ̀tọ́ bá fẹ́ fi ọgbẹ́ náírà jẹ túpọ̀ ẹ̀tọ́ bá fẹ́ ìṣúra ẹ̀ka fún ọdún àjọwọ́ tó pọ̀. Ẹ̀fọ́ náà ń wá fà ní. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Mo ti jẹ́nu bí wọ́n sọ òótọ́ àwọn ẹbí ẹ̀ kò kọ́kọ́ sọ òótọ́. Tó. Tọ́ba ní wọ́n ti sọ pé kọ́ lọ bọ́ọ̀ sí òkú. Ṣé àwọn òkúlẹ̀ kan bọ́ọ̀ sí òkú? Ṣé wọ́n bá àwọn ẹbí òkú tó wọ́n níta ọ̀sán fún gómìnà rẹ̀ sísè? Tó. Kó tó di pé ọmọ lọ ta bàbá ìjẹ̀bú. Àmì o, hello. Hello. Ẹ̀ka alẹ́ o. O jàre. Láti Ìkòròdú ni o. Láti Ìkòròdú, mò ń gbọ́ yín o. Bẹ́ẹ̀ni. Gbogbo Pátálà ń gbọ́ yín o. Orúkọ tèmi ni Abulẹ̀ Sowo. Abulẹ̀ Sowo. Tó. Ẹ̀yin ọ̀tá bàbá ìjẹ̀bú Sowo, Abulẹ̀ Sowo ni o. Ọlọ́run ojú ti fi gbọ́ atọ́ o. Àmì olúdù, àmì Elédùmọ̀rì àtẹ̀yìn náà o. Ẹ̀rí lórí ọ̀rọ̀ tí bàbá ìjẹ̀bú. Ẹ̀rí obìnrin yẹn gangan kọ́lọ́ ọkùnrin gangan kọ́lọ́ jẹ owó. Obìnrin gangan kọ́lọ́ jẹ owó. Atọ́jú owó gangan ìbàdí kan yín take law on their hand. Nínú èdè Nàìjíríà àti àtúnwò gbọ́dọ̀ suppose to take law into his own hand. Tá a bá ní èdè gọ́fìmẹ̀ntì. Fẹ́ẹ̀fẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì gbọ̀ngàn títí tí ní ìdáwó ìdòwò ti ní. Bọ́ọ̀lù nìkan tó lè fi ẹnì kan pa. Ní N240,000 ó sì nípa bẹ́ẹ̀ ó sì lọ bẹ́ẹ̀. Wọ́n ní bí wọ́n bá ní kéde òun ọgbọ̀n aráàlú jẹ. Wọ́n lè rárẹ̀ ń dá bíjọ́ bá wà tọ́mọ ọba tàbí tọ́ bá tọ́mọ ìdílé jẹ́ ẹ̀rọ tó lọ sí ìlọ́wọ́ lù. Bẹ́ẹ̀ni ti àti lóde Alábẹ́ ìjọ ìdí pírógámù yìí. Nílùú tọ́lọ́ba tó níjòyè. Tó. Ọlọ́run ló ṣe ká ní èso ní ọwọ́ ara wa bóòtù Báíbù Al-Qur'an. Ẹ bá mi sọ fún ìjọba wọn mọ̀ jù wọn ọ̀gbìn ọ̀fẹ́ ti rẹ́dì láti rìpọ́ǹdì ẹ̀ tó ní ìsìn ẹ̀ náà rẹ́dì láti rìpọ́ǹdì yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó dídí ìran kan ló ti. Nàìjíríà ló ti gbẹ̀bẹ̀ lálọ́mọ yẹn fún. Tó. Ó pàdánù pẹ̀lú $200,000. Tó. Ó rẹ̀ gbọ́. Ẹgbẹ́ àdìgá. Sáà, mò ń bọ̀ yín o. Wọ́n máa gbé ọkùnrin. Àṣẹ Ìdùmọ̀rè. Ìdí ìrẹ̀lẹ̀. Àṣẹ Ìdùmọ̀rè. Ó ní sẹ́ta ọ̀gá yín. Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà. Orí ìgbé ní sátàmì lórúkọ tá a pè sí ìkókókó rẹ̀ pa ọ́. Àṣẹ wà. Sàràmì lórúkọ tá a pààrùn àrùn òjijì ní kí ọ́. Àṣẹ wà. Ọ̀pẹ mọ́ ba ẹ̀rí kan tá a pè kejì àtà àṣẹ tí wọ́n bá lò lé ẹni ńlá burúkú ní pẹ́. Àṣẹ wà. Báyìí ti gbẹ́jú bá tẹ́jú bá ìyá ara ẹni gbá rẹ̀ ní ìgbà àwọn ìgbìmọ̀ ìgbìmọ̀ àṣẹ wà àṣẹ wà ẹṣẹ wo ẹni tí ó dùn bẹ ẹṣẹ wo ẹni tí ó gbàjarè ọ̀rẹ́ tí wọ́n pọ̀ mọ yẹn bí bẹ́ẹ̀ yẹn tó tó gbogbo alábíámá tó ọmọ tó sẹ́ni lásán yẹn bá fa tó ìlú ìdìbò àti tó ẹṣẹ wo ọlọ́run gbẹ̀mọ bí ebe àmì elédùnmọ̀rè tó ẹṣẹun ṣeun wo tó ẹ jẹ́ kí a máa fi eléṣe lọ fún ti alẹ́ ti tòní. Wọ́n ní ẹbọ kéékèèké náà nígbà aláìkúlà. Ẹ̀rọ ẹ̀rígbọ́n ẹ sífìlà mi lórí gbà tọ́rọ̀ di ọ̀rọ̀ àdúrà. Ìwé ayénu ó ti di ẹ̀gbà fún àjùlé títọrun. Tó lókọ̀ ọgbọ́n tí àjọ pàápọ̀ ṣiṣẹ́ ní alẹ́ ti tòní. Ṣẹ́ni bá mi kọ́ olóòtú àgbà pátá comrade Adékúnlé Àjànàkú ẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ olóòtú mi lábẹ́lé ní àhín Yewande Balógun òkú àtàtàárọ̀ òkú àtàtàárọ̀ obìnrin takuntakunnu obìnrin bí ọkùnrin Ṣẹ́gun Tọ̀yọ́bọ̀ Ṣeun Ọlá Gabriel Démọ́lá Ọlọ́ta tó fi dórí Bora Biola Animashan tó di College Media lọ́nù gbágbágbá ọ̀dà Ayọ̀délé Òbídélé Òrùnbí lálẹ́ yóò ti ṣe fàájì lọ́ ọpẹ́ ni fẹ́lẹ́dùà tí ó tó bá ní tu ọkọ̀ ẹ̀ ní ọkọ̀ ètò yìí ní alẹ́ yìí ṣùgbọ́n kí n tó máa lọ kí n tó máa lọ ẹjẹ́ tó rán ilé tílẹ̀ kan sí wípé ààyè sì wà fún ẹ̀yìn náà láti fi ìpolówó ọjà yín láti fi gbé ètò yìí lárugẹ ṣe mọ̀ pé ayé ìgbà kan ni mọ́ṣu mọ́tọ̀ ní orí ètò ibùdó baba lábẹ́ ọ̀run gbadúpẹ́lẹ́ elédùmọ̀rè wípé ó ti bá ní ká ìbòjú burúkú kúò ó ti la ọ̀nà eré fún wa nítorí náà ààyè ń bẹ fún ẹ̀yìn náà báyìí láti darapọ̀ mọ́ ètò yìí ẹ sì rí wípé yàtọ̀ fún pé ọjà yín ọ̀mọ̀ ta gbogbo nǹkan míì tẹ́ bá tó ń dáwọ́lé báyìí dandan ni kó máa yọrí sí rere. So ẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ flair fashion aṣọ yìí tí ẹ̀ ń dárò wa yìí elédùmọ̀rè yóò máa túbọ̀ gbé owó ẹ̀ ń sókè ni bẹ́ẹ̀ bá ti ń bù báyìí náà ni ẹ mọ̀ fi run kí ìsúnmọ́ kí pàtàkì pé ẹ kú àbẹ̀wò mi ń bì lónìí flair fashion gangan wá kí mi ń bì lónìí kọ̀ọ̀tọ́bí ẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ Ṣẹ́gun Àdìsá ẹ jẹ́ máa fi eléyìí lọ o yòókù di ibi gẹrẹjẹ tí a bá àgbàlagbà a tún pàdé ayọ̀ ní ọjọ́ mẹ́jọ pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ọba bó ti wù wù kó rí bó ti wù wù kó rí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí dandan ni kí ẹ̀yin àti èmi àti irú àwọn ọmọ wa kí wọn ó ṣe rere nítorí náà ẹ jẹ́ kí a jẹ́ kí àlàáfíà kó jọba níbi gbogbo tí a bá ń bá ara wa kò ní bàjẹ́ o láṣẹ elédùmọ̀rè ó dàárọ̀ o. True.
baba labẹ ọrọ.